عليكم وعليكم السلام. السلام ورحمة الله وبركاته. تو اكي غوغو جما لوكوني اتي لوبيرين لوماده اتي اغبا اونيلي اتي اليجو اكي غوغو اكو ايشي اوري كي اولون با لي كلا كو جي كي يا باني بي توليري اكي يا آمين. وا فلاتو شي دكتور امام عبد الرحمن تو يسي اديسو كان كولون با لي كلا كو جي كي ياري مو بي ايشي اولون تي يغداني كولون جي كاي سوبود انو اكي àwọn sheikh wa fọlátu sheikh muhammad isa akindele kí ọlọrun bá lè kẹra kó bá ní ṣe dáadáa fún yín a padà wà wọn sí a ṣe àfihàn yín pẹlẹpẹlẹ ṣáájú kí a tó pe àwọn olùdánilẹkọọ wa a pe kan náà ọmọ wa tí yóò kà fún wa nínú àyọkà nínú alqur'an gẹgẹ bí ọlọrun dẹ sí pé a ṣàkíyèsí pé wàyídà kúrò alqur'an fàṣẹyìn ìlú àwọn ṣíbítù lẹ́yìn tọ́ṣàmùn ibi ìwú tí wọ́n bá ti ń ka alukur'an ọlọ́run bá lè kí alákọ̀ọ́ aláṣẹ ká dákẹ́ jẹ́ mọ̀kógbé lè náà làwọn ìmọ̀mù ti sọ fún atẹ́lẹ̀ torí náà mo tún bá wa yànjú kí atẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ọmọ wa tí ó bá wa kà náà hafiz abdulmalik abdulsalam kí ọlọ́run bá lè kí alákọ̀ọ́ bá ní ṣe rọrùn fún bisimilah abdulmalik. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور تكاد تميز من الغيظ كلما ألقي فيها فوج سألهم خزنتها ألم يأتكم نذير قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير صدق الله العظيم. الله أكبر الله أكبر كبير بارك الله فيك abiola mo balikela ki o ba ni se alekun karam omo ati o ka alquran o balikela to royin alquran fun re pe tira kan ni to ye pe la ya til batil min bayni yaday wa la min khalfihi tanzilu min hakimin amin ba to n preserve alquran ta wa na se jeri si o ba ina la bi olorun balikela ko ba ni dabo gbo mo wa to ni atawa na ti ajo gbo alquran na ki olorun balikela ko dabo gbo eniko kan wa ki a pa nko ka se suratu kawthar kan fun mo wa na ko je ka ri pe بسم الله الرحمن الرحيم إن أعطيناك الكوثر فصل لربك وانهار إن شانئك هو الأبتر جزاكم الله خيرا. تو
ibi ti awilade oro bu se inshallah a mo pe awon baba wa awon oludanileko wa teni odu ni won ti won ki se aimo fun oloko ti aban daruko Umar ibn Khattab ninu awon ti an fin se faari esin lawujo wa teni Olorun ba like olagbe awon baba kale al-Hajj Fadlatu Sheikh Muhammad Isa Akindele otokulu ni won danto ninu mimo Olorun ba like ola kan le gbe won kale fun wa ti o mo je olutosona oniran onani mo fi le gba salaye awon baba wa sugbon ti o ju ti mo kan fe ko ye wa na ni wipe baba gbianju ninu ka kawa mimo tori pe olorun ba like ola to da wa gan o fi oro mimo sere baba si se afihan eleyi won ni won kawe gboye ni bi ti samanti ti dole ni fasiti ilu ibadan eko kini ta pe ni ba ati ikeji ni olorun ba like ola kara ti awon baba ni ninu idu agbedegbeyo ti awon oloyibo n pe ni linguistic baba tun gbianju bi a se n soro lowo yin na nisin laipe laijina ki olorun ba like ola ko ba ni pe be won o tun pada di eni ta mo pe ni a doctor ki olorun ba like ola ki o ba ni sibe baba niyawo won si ni omo oninaran awon eto ni won ma se ni ori radio inu ero asoro mo gbesi bakan na won ni oninaran awon eto ti won se sori amohunmaworan ti won fi n pe awon e si akesi nipa oro olohun gbogbo nkan to je abayi logun oju bi a se sun emi awon eyan mo odo olohun ba like ola ti won kaleku wo se ni agboye esin to ye koro gbogbo nkan ti baba yi mu ni okun lelele abi olohun ba like ola oba to ti n kun won lowo lana eleyi ti won ba wa so yi olohun ba like ola ko fi sinu osuwon ise ri won atawon ti won o so atawa naa ti a gbo ki olohun ba like ola ki o gba ni ibada fun wa bakan naa aba ti tun ni ona kan ti o tun fi gba lami laka ti mo tun fe safihan won awon ni won se idapo mimo laarin Dr. Komorudin ati iyawo won leyi ti o si je ti mo le so pe olohun ba like ola fi albarika si oba to ti ni ke ma se gba awon aseyori yi abi olohun ba like ola kolo mo kodi ayi ma se fi laelae ni ti won ba so ile lori loni nkan ti gbogbo wa bukata si ta si gbodo mo kini agboye islam lori e awon kan be ti a n pe won ni afiaje mofe ayo ti funi loko operu won ni gbogbo alangba lo danu dele be la mi tinu awon kan be kan kan woyan lasan bayi agbura mo tara be sele to ba wa ti e wa si won be ni abi mo si ti won ba wa kini ona abayo iyawo lo e ki muslimi ko ti gbogbo awon nkan yi e ni baba omo yen na e fun ale ni abi olorun ba le gara ko ba ni fun ni albarika to ko lore a ma fi asiko yi ni enu awon Fadlatu Sheikh Imam Abdulrahman ati gbogbo awon jama lapapo a ma kan abawa Fadlatu Sheikh Muhammad Isa Akindele falyatafaddal mashkura bismillah a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim alhamdulillahi rabbil alamin wassalatu wassalamu ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. أدوك في الله وبا على برا. وبا سو باتي وبي متن كم وبي. وبا تقول نين دا بفون تبي بيري وني بيلة. جوز نسيو بفون بي بيري. لو ما تلو لاي لاي. ونلو سو بونتي بني سما تيلة. أمي داتا متى أجي كندا متى أمي. Olorun ba ni kan lo da mo adupe fọlọ ba na to so adi ojo oni ninu osu ramadan ti egberun odun o le ni odun ati odun mokanlelogoji 1441 years leyin je ofisela muhammad sallallahu alaihi wasallam eyi to se lati maka lakunle lo si madinati munawwara tọlọ ni ki a jọ wa nibi ọrọ idaleko tuni èyí tí àwọn ẹ̀yà wá nínú èsì islam ní muslim community ní america tí wọ́n ṣe ètò rẹ̀ tí wọ́n ti sọ fún wa mọ́ṣáàsì pàtàkì òní ti bẹ̀rẹ̀ houston texas tó ṣe ètò owó àṣìtì òní
mo ki gbogbo awa eleto ya tori baba wa imam wa don awon sheikh wa dr abdurrahman ati awon brother wa ti won se introduction to ni sin brother ibrahim ati gbogbo awon to je muslim community na ni Houston, Texas ko ki gbogbo yin o dokun ati lobirin olorun gba lesson fun yin olorun je ki enasu yori daada bi US da to oko lo je fun ilu tiwa olorun je koro eko eko ilu oko dede olorun je ke ku daada ko wa si de olorun yo da in dola bi te wa us ko da in dola Nigeria ni ko la gba ati to bi re tori pe asiko ta ni fun idaleko te ni kin se kere pupo fo topic te ni kin soro lori o kere gidi gan ni fun so o ra wo ọdun ọgba die ninu e lojo yi tọlọrun ba ni ka wa le mi o ti gbeto isi waye le mi a le gbira siwaju si lati lo waju si ki n be lati bi n te fi bere pe ki n soro ni lori pe awon eyan kan be lawujo wa kan je eyan bu ta pe wiwo eyan won lasan ama kuna bayin tọlọrun ba fe ni o ka to so yi pe tan ba te wa san ogun si eyan asasi si eyan atorisisi awon nkan mii ti won ma n se ta ma fi n wa ipalara fọmọ ede eniyan tọlọrun ba karapejọ ọran eyan ti aburu ma n tọdọ won wa awon eyan wonyi won n be looto ko se meji nbe awon afa wa to ti lo aye tipẹtipẹ lana ki n be latori ọga gbogbo wa nibi ọmọ muhammad sallallahu alaihi wasallam inu tira at-tayyib an-nabawi ibn qayyim atawon tira mi tawon afa se toro wa ninu e amen e kan lo awon to n ba rin to lojuku won moruko re suma e saba daruko re tori nti oba da e tanka olohun si ti ba yo to na para gbogbo laye olohun fi agbara ojuku sara re ta pe to ba wu elomi la saba yi e kan ma so ni to gbogbo alamata yi on benu tebo na ba wi ati sahabe ko ba nabi muhammad sallallahu alaihi wasallam ni ajupo to lo we ninu bi kan ninu papa ti eni to loju bu isiri lo ka bayi owo ko ni lasan ni en bile ko ni daji ni lema won se lo so fa nabi sallallahu alaihi wasallam pe ka bayi se le ani bi ni lo pe arakun yen wa won pe dodo re ani bi si so fun sallallahu alaihi wasallam e se te ma ko pa nu ba ma ya yi ala barat bolo yen awon afa ni tori pupo pe ala won barika le so pe ko lo won fa barika si se mi ta ti wi bolo yen o ti bi nkan ton se yo ko la re o na se wi bolo won ke ba awon afa so so afa ibn hajar asqalani mu shari sahih bukhari wa fatul bari awon na ri fa soro yen bẹ́ẹ̀ náà àfa àtúnṣe ọmọ dọ́kùn ló kọ́rí àdáyéní ọlọ́run kọ́kẹ́ gbogbo àfa yìí sẹ́rì sọ ibùfà nínú òun náà òun náà rí fáàsì sheikh muhammad bin sọlá ló fẹ́ mi rahim aláwọ̀ tààlà nínú sẹ́rì riadu sọ̀lẹ̀ òun náà sọ̀rọ̀ níbi àwọn ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká dìbò lákọ̀ọ́kọ́ ni pé gbogbo ẹni tó jẹ́ oníṣẹ́ ẹbú aláìda ogun ni ọ ojú bú ń bẹ lára ẹ tí fi kó ní abáyẹn ní o gbogbo ọ̀nà tó lè ọfọ ní gbogbo tó yóò ṣe bọ́lọ̀ ń bá fẹ́ ni yóò ṣe lára yìí torí pé ọlọ́run tọ́ra ẹ̀ka sọ́nù sọ́tù pàápọ̀rọ̀ ọkùnrin tẹ̀kọ́ tó bá sọ́n òòtù sóra kejì ayé ọgọ́rùn-ún ní méjì ọlọ́run ní wàá tábà owó. واتبعوا ما تتلو الشياطين على ملك سليمان وما كفر سليمان ولكن الشياطين كفروا يعلمون الناس السحر وما أنزل على الملكين ببابل هاروت وماروت وما يعلمان من أحد حتى يقولا إنما نحن فتنة فلا تكفر فيتعلمون منهما ما يفرقون به بين المرء وزوجه
وما هم بضارين به من أحد إلا بإذن الله ويتعلمون ما يضرهم ولا ينفعهم ولقد علموا لمن اشتراه ما له في الآخرة من خلاق ولبئس ما شروا به أنفسهم لو كانوا يعلمون. Arif ni ani meji aya yen ta to de pari re Olorun ni awon eni buyi eyan ni abaluja mo le si aburu kanya yi da bi benda abi to Olorun baba yonda yo si ya mo pe ase Olorun nigba Olorun pe ki kan o se eyan ni ka pe se la to de da en to na oba oba yonda ko ni sere si eyan ka ko di emu sowo eleekeji o ni pe awon nkan kan be ti musumi to gbodo ma se te pe ta ba ti le ni iroyin nkan yen lara ani ninu ogbagbo a sise re to ba sasiwa ko ni na wa ta ba foju bu o a ko ni na pa lara wa gbogbo nkan te yan di omo demo ko ni sele bi ni le ta do wa ti en ka akoko ninu e ni ke yan ni ta o ni kẹyẹ mọdún lásù nínú ọgbàgbọ yìí ti kọ nínú àdìọ kẹyẹ nínú ọgbàgbọ èèyàn kẹyẹ má fẹyọ kó oṣù lọlọrun kí sẹyìn wá fi ẹ kó ṣe àfihàn pé agbàkọ lóyọ kó oṣù lọlọrun kí sẹ wá níbàmú pẹlú rẹ wípé àmú nǹkan ní ìmọdún ọlọrun àṣù nìkan lọlọrun bá agbàgbọ nù kúrò ẹmí wa òun nìkan náà láti ń jọsìn fún níta gbangba ẹmí ara wa títọ ìdí bá ń bẹ fún yàn ọlọrun ó ṣe ìdáàbò fún yàn wá yà kọ nínú òkú náà tọdọ fi sọ sùmọ torí pé àsìkò ta ní kéde ìdí ìyá lọ púpọ nǹkan àkọkọ nǹkan jẹ mọ wáhídù tá a bá fẹ rí ààbò látọdọ ọlọrun káwọn aláburú náà fàbúkà wá tá a bá fẹ fàbúkà kọmọ náà wá ká lọ jẹ tàwíìdì ká lọ jẹ mọ wáhídù kí tàwíìdì wọn ó jinlẹ nínú ẹmí kọmọ jẹ tàwíìdì rí àwọn ọkọjẹ ti mú ọkàn torí àlàyé tọpọ ní bẹ lórí ẹ sùmọ invitation bẹ fún táìmù ẹlẹẹkejì òun ni pé àwọn nǹkan tọ́lọ ní kágbàgbọ́ ká lọ nígbàgbọ́ nú ẹ̀ ìnígbàgbọ́ ọlọ́run bá gangan fúnra rẹ̀ kọ́ bá a sún ni alhajjú qayyum ni alqawiyyu ni alazizu ni alghalibu ni ọba adéborí ni ọba alágbára ni ọba tẹnìkan kan ò lè borí ẹ̀ ni gbogbo àwọn nǹkan tọ́lọ ń fi pe ara rẹ̀ lórúkọ àti tọ́lọ ń fi ṣe ìròyìn ara rẹ̀ ká nígbàgbọ́ sí káwá ṣe pẹ̀sì bí ipò ìgbàgbọ́ yìí nínú ìsẹ̀mí ayọ̀ àkáṣe àplikéṣàn rẹ̀ nínú ìsẹ̀mí wa inú ẹsẹ̀ inú wà nínú ìṣesí kàmọ́ ẹ̀kọ́bákọ́ níta àgbàgbọ́ yìí yóò ní ìlàpàtọ́ pọ̀ gẹ́gẹ́ pé àbúrò ní kan látọ̀dọ̀ àwọn ẹ̀dá bíi nílẹ̀ ìdá aláwọ̀ wá ti àfi tọ́lọ́ máa fi ṣe àtẹ̀lẹ̀ tó yàgò àwọn nǹkan tọ́lọ́ ní àgbàgb kagbọjọ kẹyìnbọ kagbàkádàrà gbọ ká nígbàgbọ ohun gbogbo ẹ pàtàkì lọjẹ gbogbo ẹ wà connected mọra wọn wọn súnmọra wọn ni ẹkọ oníyàwó lára kejì wọn súnmọra wọn ni ẹlọ sọtù mákọrọ àkùnrin chapter 2:177 a ò ní ké a rí i pé ọlọrun márùnún wá lórí ìgbàgbọ inú àtìkù sọ pé márùnún inú ẹlòmọ àmẹ ẹyọ kan sójú ọsọrọ ní báàsì yẹn ẹyọ kan sójú ọsọrọ bẹẹ náà nǹkan dá àlùkọ́dárò ọ̀rọ̀ òsì pamọ́ fún wa ọ̀gbẹ́nu sọ́tùlù kọ́mẹ́rù Quran chapter 54 ni sọ́tùlù kọ́mẹ́rù àyà 54 àti 55 rẹ̀ tó ọlọ́run ti já mọ̀ ìnákùlà ṣe é hín. ìnákùlà ṣe é hín wàmọ́ àwọn ìrẹ́lẹ̀ wá ìgbà tó ń kà lámà ẹ̀ń bẹ̀lùbáṣọ ọlọ́run ti sọ̀rọ̀ kádà mẹ́rin gbogbo kápátá ló ń da pẹ̀lú ìgbẹ́ Ọlọ́run ṣe bẹ̀ ìsìnkú rọ̀bì kalẹ̀ àlá. Ṣèbí ìsìnkú rọ̀bì kalẹ̀ àlá. Ẹlẹ́dì ìkọlẹ̀ kọ́ fẹsẹ̀ wá. Wẹ́lẹ́dì ìkọ́dárò fẹ́hẹ́dà. Quran chapter 87 ni verses 1 to 3. Verse 3 rẹ̀ alẹ́dì ìkọ́dárò fẹ́hẹ́dà. Òun ló ń pè mí gbogbo nǹkan tó kó ti fẹ́ ìlú pé gbogbo ẹ̀. Ẹ lérí kankan sábà bẹ̀ fún gbogbo ẹ̀. Òun ló ń kádà gbogbo ti ṣẹlẹ̀ sí ẹ̀
كلايس داي بوريو ني ابو جو ان الله تعالى اوري كان فدا سو دو لو بانا فون اي كان رو ادو النبي محمد صلى الله عليه وسلم تي ما سي لا لكو تو دي يو سو ادو اتو اي تي ما سو بي الله مولا كاسلام تو لو سي واجو ني بو دي باري اوني امنت بكتاب الكتاب كالذي انزلته وبنبيك الذي ارسلت لا مرجع منك لا مرجع ولا منجا منك الا اليك لا مرجع ولا منجا منك الا اليك قوسي ملجا بي اساسي تبروني شني ولا منجا قوسي تول الله يا تبرو بادي الا اليك منك الا اليك الكي يبقى صدور ان باصقول دوري ديري تيوا اودو اي لي او قدا سي اوبا dawai konaba lori aje to bi ko to so to bi lori aje to bi lori eyan to ni lori opin to lori obin to bi lori awon ta ba tin ta mo odo e la pada si ta ba ti pada odo re a bori suru ta ni pe pada odo re pelu dua pelu na be wo lo ba ko ti ni suru ba nke ti pada bi aju ba le salatu sa o so fo lo robi adi masani adu ro وعند ارحم الراحمين يريون اوبا انرا سوطات سيمي ابروتي كامي يريون اوبا تمون كدي بوا كني لو لامينو سوتي موني اولون سي لانو سوري بلورون او ماي سفو مي اوان كان ري توتي باري اولون دا اون بادا وا بيت او ماو اتا دي بيلي ري يابون سو سونا اون فاس سوفرا تي مو سوفي كالوكا او في بي اودون ليون بادا taba be pada odo re abuti ile bidua bidawat awon adua adua to ala to da nabi muhammad sallallahu alaihi wasallam awon adua ti be nu susu quran keri hama ke wa ma ka won ama fi bi olon kamun ye dani pe ka kokon nu elekiti awon kan ti sabba prescribe pe ka lo ti rusun ye ba de oni ka lo tori ka abara bi te lo yi abara to gbe lo si bi abara seru ni yo je kin so lori ohun daada pe ma wonu oga mami lo abala mo loju abala mo adasa si odogun adaun se awon olofo awon lakaba awon lagada godo awon oni orisisi awon ogun ta sa ma nse abala ye le si bere o abala yi awon afa tan ko awon atira ibnu qabil jawziya rahimahu ta'ala na tebu na bawe odidi bagu kanu bagu tebu na bawe ni oro sekro wa hadi de bi osafe laja di sekro oju ona tani bi osanda ale fa we ka po ta se toju e ni ti nkan ba se ni pa se awon eyan ku ta ma se nkan si yan ogba oro yi awon fastest kan be le ti no ko yin po ka si pe ki muslimi odun ni ma qira'ati kaduma ni kike kaduma ni kike ka gangan ma ke en tin ka ma so ma ka ma aya yi ko fun ma be lo awon aya yi na awon afa abi na to ko tira ya to si no ko yin ta pe won so pe ka ke sinu omi ka ma mo mi en ka fi sara en to gba tuma ju ninu oro sehiru to gba tuma ju lawon ilaju e lodo ani bi soda soda ti nu ko yin to ka sinu atebo na ba wi oni ayatu kursi quran chapter 2 verse 255 awa afa mi ma mu aya mi ma o bi aya 256 and 257 suma 255 ni ayatu kursi ni ya la koko ninu e elekiji la wa aya tin benu suratul araf quran chapter 7 verses 172 to 122 Quran chapter 7 verse 172 and 22 wa wahina ila musa an alqi asaq de pari re eleketa oni surah yunus ti se Quran chapter 10 verse 81 and 82 verse 81 and 82 falamma alqa qala musa falamma alqa qala musa ma jitum bisay إن الله سيبتدو دي باري آية ميجي
Quran 10 verses 81 and 82. Ela ekani ni so to po ha. Lord of Ibn Qayyim verse 69 kani. Shuma Sheikh Abdas bin Abdullah bin Bas, Gram to Saudi Arabia and Rahim Allah Ta'ala. And on that katasibu Qadim of Tapini al-Wiqayat wal-Ijad wal-Ilaj bil-Kitab wa-Sunnah. Al-Wiqayat wal-Ilaj bil-Kitab wa-Sunnah. One verse 65. Lie and it's very Tabafe, Kamoro, and the people say that they're ready at Intosilato at Mosaro. I will be done to see. Verse 65 is very, it's 69. I get Tabafe put up that it was 65 or 69. Run chapter 20, Swatu Boa. I'm okay. Swatu Lucafiro, only ya, and you are the Cafiro. Run chapter 109. I'm a killer. Swatul Ikhlas. Kula Allah Ahad. De Pari. Swatul Falak. Kula A'udhu Bi Rabbil Falak. De Pari. Swatul Nas. Quran chapter 14. Kula A'udhu Bi Rabbil Nas. De Pari. I'm a killer. Basis Musoy. I'm a killer. Drag and get far out. Emeta. I'm a famonte nomen. To repeat for the part one, we saw several demands to go there meta. Now, our friends want to pay meta meta. I'm a king. I'm a king. Who were asked in the feeling, Kayelara, a gay and sitos no me, Toma Adimo, a cab of us, and say a baby. And you'll be almost suppressed in she and of that duality of women. In country of me, a man in Ponsewa, in Javati Padi and Toma. رحيم الله تعالى عن الشريط لي بكرة وجود مواحد بالجامع الفريد بالكل مفيد على كتاب التوحيد أتبعي بيه لا عن الشريط كتاب نصر كتاب النصر بباب النصر أبلا النصر أبلا في أو يشيك سيني كمونيا أفيد لامبه وانتي أقول لولا تدودو عياري o bem lhe ocorre se fica por ele que ele vê atendo lhe bem não a bem não se role o afago così no que tava tão hit e não é nada só que casa a fazer pelo eu sinto todo baixo moro sério eu sinto o de meti lá não te dar o possível no Quran o de meti lá não virá para eu sinto no Quran e não só o Najim antes do capítulo 3 o Najim Me berere, enda sidatul muntaha, eki sidero, ambe no Quran. Eno sotul wakia, bati iso ashabu yemin, si sidere ma fududi li bere. One meji no kwa nifidaru kwa gisidero. La ma afa afi yuki fa wasi, ibe, awa afa atoso yuki yuki sidi mjadi, fwa yinita mashe yuka sidi koma yuki mo, miti olu. Kamu lupa dalam apa yang nasib tujuan,
in Tolong Gamble, Darko Grand, along Darko Giano Grand. Also, Dabo Piki and Gambella, but I know level be today, till I level, I don't know level. Tabaloka Matafasura, my father, Manitab Janapo Seminary. Also, news from Tao Yama Gelatina. Came para saying, Anything or by Yapolo Jewel, not for Ninka Charawandi. Boy around to be but some conara. I be the jarang good in the jarang to about listening at 2 months at some amounts of people caramel by the day and another. I'm blown to Aye, then at Jenka. I be Latin, Kamane, I be Latu Kulurika, Parani. Oh, meet up again with passes most of the AKC. Kajaki Sotu Fati Hawan Bay, Fati Hanakabuber. You can't look at certain fat and then Ashafi Ashifa was sound of such a party. I'm not a proper way to tell it. Blue to Adam Mahamas at Lenya, our apology, volunteer, the passive fatty are from me. It be so to money. Fatty are good on Adam. Bugan passes was a letter and Pata after the day. I know it will send them to Meji, no to me. Kese se pa de we sin tu mi a de we sin tu yo do mi lodo yin bi teyin wa lohun ni US ni preachers be be lo eyin le ma ni o lo tele fi lonka but eyin ni creator ai lawo ni sin ka bi tele fi se lonka ti o fi kona le ba da se no blender yo lo e fo mi die si yo lo e si do mi yen si mo mi te fe ke awon aya ka so isi e gbe no si to so mi te pa ka mo tin jade lenu You know me that it did your daddy see. Lay it at the kitten. Tell me, class. The eye of all and key. I'll set in the lava of your lava. You know that the other. You got on a belemi wa. Lay it in your name will be a book better. Lay it about the book of Sarah, Civic Obama. Pelly on the long Tapan's bed, good judgment, but I've been a job to stop my wife. Our goat will kind of fear to be at the Petitua, be in the letter of what it is also a glory in man and it's in you at him and tobacco. Then to fair loads of your wire brandy seal, but if I go to a wire brandy, don't doubt to be your share, you say, only La Palarati. Then I think it never get Tim money, no Tim money, you do. Then don't think it. Don't load back on or a political lack of this level. To ebe imani muali to ti muhalaj imani eni tin bayan se kan tin bayan ke wa aya ati imani en ti o fe du to last ni ke mani e du lori olohun ba oro re kan ni gbagbo si pe en ti gbogbo o aye o lewu oro olohun o wu san ele yin je kan ninu ka ti mo fe so ele keji ninu awon isoro ba ni latodo awon eyin Taba fe la ko ni nu sura wi taba mo ye pe la ka je yan ku ni afia je ma fi ayo ni afun loko abi ope da ni e bi amara fa to se bere introduction se so e taba mo be an bi wa muhammad sallallahu alaihi wasallam o tun ni e ko mi to ko wa ta le sita bi na bi aburu awon ko bari be ta bi dua ni te ba ti won ton so tu bayi Ero mi ga physically abi e na fari pe e bin ayi lori video calling e ri lori video o na ri bi kun ta se lori to pe ri mi emi o la fari pe yi bi pe yi pupo iru e to ba ri ba un ta ba ti le so ju bayi adu akun beta ka mu si o se e to pe ato da ni bi sallallahu alaihi wasallam re gan do ti wa adu an ni allahumma inna naj'aluka fi nuhurihim ونعوذ بك من شروره اللهم انا نجعلك في نعوره ونعوذ بك من شروره بولو يا ويتي باتي نيبو او جي كانو تي بوبو تو با ني لا بلا را ني دي لتا لا علا كوني دي كراما كوني را ولا سكو ني دي لتا لا باتي كوني سله كادي مو سوو الاكيت Awa taba awa ba wa la ani awon eyan te je eyan bu ina awon to je eyan bu awon eya wa wa sorry to say awon eya wa wa ni eyan bu
ọpọlọpọ àwọn ẹyà awẹ ìfẹ ọ da fún ìyẹn ẹgbẹ wọn dáadé tọrọ bá fún ọmọ kan ní pray ọlọ ní ètò tọ mọ ọfẹ àgbọrọ òun rí ha ọ ń kọ ilé mi rí mà ọ ń lọ skool ẹfà fọ sẹkọnd pọ ó gbógun dìde ni báwo ni ó sì yọ ọmọ yẹn ń tètè ní tí ò ní ma kàkà má tí ọmọ wò sàn ó ń bẹ fáwọn èèyàn wa àfẹnudọ ọlọpàá là lọwọ àwọn èèyàn wa tọkọ bá ní kẹ́ni kan orí ṣe wọn rọ ọmọ ẹjọ wò ní náà dọwò náà bì owó àti bàbá rẹ làwọn jọ lọ fẹ yà rẹ òní àdó olójú àwọn ọmọ ti gbéyàwó kó tó báwọn lọ fẹ yà tiẹ àwọn ò tí ì lówó lọ wọn ò gbógun tì báwo ni ó sì lọ ọlẹ oríṣiríṣi àwọn kan ní mọṣẹ lọdọ wa irun tó bá nípa àwọn tàbá sùpà wà láàrin àwọn ẹrù àní àwòkàlàmbá nítorí yẹ káàmì àbẹ yóò dún nímọ lọdọhùn ẹ lọ ní mélòó sọ lọhùn tàbá kú lálàlá ìgbára lọlọrun gidiga ká lọ ní pẹlú ọlọhùn ẹlẹẹkejì ká máa ka àwọn nǹkan tọlọhùn ti fílẹ fà láwọn àdúà tọlọhùn fún wọn sọọyàn sọọtù fatiha ayatul kursi sọọtù falak sọọtù nas eléyìí sheikh ibn kọyọ jẹsí àrò ẹmí latala ó ní alifaru ló pé alifaru mímọ ti sefrali sefrali wo prescribe number of times ẹgbẹ mi ní sẹ àsọ fún mi àsọ mi gba pé báyìí náà kí wọn náà wòye tó oníke fún ààrẹ oníke lẹẹkọọkan oníke lẹẹmẹta mẹta oníke lẹẹmeje méje tó sì numbers of times tó oníke kọ tọtọ wẹ tọtẹ ọlọrun lásìkò tó firi máa ké a máa ké àwọn akéde yìí a máa rí ààbò ọlọrun látara ìgbé nílẹẹta alákòókò àti ọlọrun máa dáàbò bò wá tí a burú kankan tí ò ní tọdọ wọn kàn wá. ọjẹ kan nù tá a gbọdọ mọ lára tá a gbọdọ dìbò sọwọ òní ká máa ṣe láàyè láàyè lọlọwà dàwùlá ṣẹlẹ gàlà láàkó mọlùkọ ọlọrin hamdu ọwọ àlàkó ní ṣe ìkọlẹ ọdẹ tẹlifẹ hadisi kan lọ sọ ọgọrùn ìgbàlódúmọ hadisi mi bẹ pẹpẹ musaí buhari àti muslim pẹpẹ ẹ má ké ọgọrùn láàárọ ọgọrùn nírọlẹ ẹ má ké ọlọgọrùn láàárọ yọ wà fẹ ẹrísìlẹ àtà yóò sè yọ ọlà bí àbọ ọlọrun tí èdè àsàlẹ tàbá ṣe ọgọrùn lásàlẹ àwọn àbẹ ọbọ ọlọrun tí èdè sọba àtà yóò sè bẹ hadisi mi déjì ní káwọn nínú kọkúrà náà ẹ kẹ ọndẹdì láàárọ ẹ kẹ ọndẹdì nírọlẹ ṣàlẹ kótó pàṣẹ tẹpẹ àjẹ ni o àlùjẹ ló ní o lóògùn ní o tó máa ń ṣe ọrọ ìdílé ọjọ ọdọ wa a rí àbúrò àtọdọ ọlọ ọjọ kan tó pàtàkì kọ tó ní àtẹ gbọdọ dùn ní má. bákan náà nínú tá a gbọdọ dùn ní má òun ni nǹkan tó lọ ń ṣe fún adóore tí ń gba àwọn ohun yẹn ń jẹ́ tí ọ̀tẹ̀ wọn lọ́dún tí wọn dùn sí yìí tó fẹ́ kọ́ bàjẹ́ ọmọ wa ni o ilé wa ni o dúkìá tó lọ ń ṣe fún tẹ oní kankan bá ti rí ìkẹ ẹsùn jẹ máa ń ṣá àlùbá láfúwọtẹ ilẹ abìlà afọ ìpínlẹ arọbí àlùmáníkì nínú tẹsán ayatò àkàmù àkàkùn ní tẹsán àkàmù kòlà nínú sọtọ àlùkà ẹrí pẹlú ń sọrọ àwọn ọmọ ìyá méjì tọlọ ń ṣe ọlá fẹẹdẹ kàtí nǹkan rẹ pọ tọ à ń fi nǹkan tó ní ìtẹ fi ń ṣe ìyára. láàrin méjì rẹ ọlọrun sọ pé wà láwùlá ìdá sátàjà ní nàtàkà. wàláwùlá ìdíjà fọlùkà jà ní nàtàkà kò yíká máa ṣá àwọn ọ̀la wàjà ìlà abìlà ìǹtàrọ ní ana àpọ̀lá ní kẹ́mẹ́ lọ́wọ́ wà wàládà. ọlọ́run tọ́lá rẹ̀ ga pásítọ̀ ló Quran chapter 18 sọ́tò kan. lọ́wọ́ bẹ̀rẹ̀ rẹ̀ sí láyà yẹn wà láyà bíi 30 something ni ọlọ́run ní kọ́rọ̀ mi kan dé bẹ́ẹ̀ ni ọlọ́run tọ́lá rẹ̀ ga ní ńgbà ọba wọ ọgbọ oko rẹ̀ nǹkan tá a ṣe fọ́ tó bá verse 39 tó bá ti wọnú nǹkan tó lọ́n ṣe fọ́ títí ọlọ́run ti kú rẹ̀ ń dùn sí báyìí sáwọn pé máa ń ṣàlọ́lá wọ tẹ́lẹ̀bìlà tẹ́ ìpínlẹ̀ arọ́bí àlùmáníkì inú àkóso ayé tó lè kàkà wọn ní kan náà àwọn aṣáájú sọ pé n tọrọ bá ṣe fún yẹn tí n tó mọ yẹn ló tẹ ẹ bá ti rí lọọkọ báyìí gbọdọ fún ìta àbárí tí mo wá ń lò tá à ń gbọdọ sí lórí àníkà bàjẹ́ lára rẹ àní ìbàjẹ́ lára kan náà ìkan mo tẹ̀mí àtẹ̀yìn gbọdọ dùn mọ́ bí àwọn èèyàn gbọdọ bá ṣe mi láwùjọ lára nǹkan náà gbọdọ dùn ní mọ́ òun ní ta bá ti rí àwọn wa for the first time lójúmọ́
ajila aro ba ara mu wa aba no bi sha dade no wa ne ari amu wa pe baba mu di dadi am de on sare pade wa adua tell people ima ni solata sa kon se fa won ma re emi ismaila ti se ha alaykum salatu wassalam talabi am muhammad sallallahu alaihi wasallam se fa won ma re asaka tu se rodi ala ni uma kemi atena ma se ta patrul ya won wa lakoko ri aba dadi awon oni baba kokko lo sare ko pa kila adua na adua foro nu ko ni aud bi kale o yuzu mbe ko ma to ko ni ta ko bi kon so de wi to ki ta ko ko ni ko so de wi do ka de kan di bati la ta ma ti min kuli shaytan wa amati wa min kuli ayn la ma ti wa izuka o bi wi do ki o bi don ba ko to ko na ko bi me ba wi to ko bi kale ma ti la ta ma ti min kuli shaytan wa amati wa min kuli ayn la ma ka gu gbo lo yin olohun ni ja pada ri ti omo ba mu je lara mu ta ba ti le ma se ninu ti arabi sallallahu alaihi wasallam ko wa ni ninu ose mi aye wa lawujo wa ta wa ninu re pa pa bi awa ta wa ni Nigeria awa ti ni encounter ni ara pelu awon eyan popo te pe awon ta ba pade a le pe olohun ba to la re ga be ba se se to be ni o se ri la olohun to ani laarin ebu ani laarin opalamba ase laarin awon eyan bu repete ani laarin awon tan so pe tan so ta ba to so ani bi so mi ma a bara wa sa ilu titi olohun je kankan lo so le e kankan lo so le at e mi ti ba pade en to to so fun mi pe ko asi to ni joba opodo wa be to ba wa be o ka ni ku be o ku re won gbe ku be mo se zeri mo ni ebi bo wa si lo fara gara olo lo tun la bo nbe gbogbo nto oba ni lagara lo sa gbogbo nto wa ni lagara asu bla dari ko si nkan kan olo je wa so ko ale nu a e ngu ko ta fi ko me ata ajo lo asu ade la yo ta la fi a mo lo si lu ka lo do state lo to ka mo tori anti kan lo si be ya kan wa ba wa iya ni osi lori laye lati ba o wa pa eni ti mo de mole olo fe tu bo ba tu wo di iropo re iwo le ran ta iropo re mu egbe wa ta won opo oje mo ni ya mo ni mi ko je ran te le pa je o olo oba to la re ga de mi du o ti mu si feyin ti ki so ro pa awon ogun ka afa ti mu antu ti fi adusako ti fi nta fa wo wi sa kokko le mi afa to bo lohun do ni mi te ba ni kan te be se e try re wo e ri mi ki o fe ko le sise ni jo ta mi mo so fe nta jo lo mo ni ki wo wo ko mo pa mi gbo gba nu oko ko tori ni kan ba sele o mo kai wo je o je mi le ka wo ma wo ko so ma da o wo ko ri bo si da wo ko lati gun bi igbadun ti en ka kan se lo na en ka kan se la kute alhamdulillah anti olohun ni obo lowo won obo alhamdulillah olohun ma sai kun daada re ati gbo muslimi gbo an to so ro olohun la an ko lo so ro gbo orisi nkan ti ma sele tin deru ba won eyan ko si tin deru oba wa ko da pe awa gangan o saje olohun wa a ro yi pe ebe eyan lolohun peta won eyan lokan abi lobirin oloju ologun adaun se babalawo gbogbo tari a ma pe a ro pe tan ba le ri pe tan wi gbodo ri be a gba yi pe olohun ba so o du gbogbo ti be se ma ti le lo ti wo gbe da ti be se ma ti ba je trillions olohun ko so gbogbo an lo ya igbagbo e ton na aye lodo wa ati atawaku la ale ati igbara ololohun to le o nso ko fa ka ma ni so to popo le to da won eyan tan wa aburu fun wa to ni won ba ni ko ro fo ke bi bi ko yin se so ngba ti so ro sey ro nti bu na ba wi pe won awon ologun awon asasi awon ise bi won ba opolopo awon tan se nkan si ni ko ro fo won ba won bi du na history ti o si abu kan fun lodo olohun en so ba si ti protection from allah ke bi o protected bi a ko ko kini je be be we ate go ni je be ranu ti o so ko ni
انتوني سكولا الا الاذكار انتوني سكولا الا تلاوه القران انتوني سكولا الا الاذكار كادوني با وان كاتي سام ريكومند فور اي ار ذا سولوشن تو ماني اوف اور بروبلمز ذات ار ار اف نوت اول ار سولوشنز ماني اوف اور بروبلمز هل اكو نو بروبلم سكولا سوبر فورتونيتلي اكو باجو لي ا ويك ا فاي سيتي سام بادا اسي I prefer Kenya recommend you know for no word or say there are nothing that there are you kinika and a second come up to way for my lord. In yellow for the belief led to I won't roll on low. Take a roll on. All that in before all long, only go great, that it makes a matinee. You roll on him before I do the war. It was a letter around for Hanukkah and to Sudan if you have a son. All Latin before other be all Latin before Lord over to me or wrong again. I tell the people how to do it away. That's what I see. I do all Latin before me before them to the one or do on the solution problems one. So one that even it's a week. Tiba that's a week. Tita wakun a week. Tita kwale a week. I bossa wa mota. One share this I suppose. If it's a week, you see the come on the pass of 2 hours in bed. فَفِرُّوا إِلَى اللَّهِ إِنِّي لَكُمْ مِنْهُ نَذِيرٌ مُبِينٌ إِنَّ سَطُّ دَارِيَاتِ لَوْنَ تُمِيبَ أُوَقَارِيَ لَكُمْ تَبْتَ 51 أَسَالِي لَسَنْدُ أُولَوْنَ إِيَّارَ غَغَرَ أُدَوْ أُولَوْنَ أُدَوْ أُولَوْنَ لِسُلُوشَنْ كُبُمْ تَعَدْمِنِ سُوَدُوَ إِلَوَا كَاوَا بَاسِ سُمَوْنَ أُوَبَيْ أَعْلِينَ لَوْرِي أَعْلَى بُرَى دِعَلَى Dear, you know, I want to come off our recommend for or all one see a senior one way a book was sassy. I told you, you're not in Canada. What dear men was opportunity, you know, to let the pay monsa willy dory came mad or sink a cattle moon does more but your pop. Photo the pay Aguman, Aguman for you, the answer of the Wakatikani, Donnie, Shara, Abadamanto, I do. I can fear me so far. We be. I want to come back. Then Islam. Terms me. But the Quran saw. Sunnah. Nabi Muhammad sallallahu alaihi wasallam saw. To the better deal. Wallahi. Person who knows. She. Taliban. Famous. Rutabani. Toba Jema Baradutati. So many. Nuri. Yato. So long. Meeting with song. To the Nabi Muhammad sallallahu alaihi wasallam. Ninu oro re oni olodun fi se fast mo ke meta fajulo iwo san healing clear of so is ninu ke meta fun ale umo e kanu meta ide ala asalwa wo ye olodun fi kios be ma elekeji abatu sauda black seed seed e gaga for e ni abi oil e bo lo ba de ke ka tu pada pade ina sare ya kore ni pare ale ke ta ga le ijama ka fi ijama se de ka ku pe babu kan lo fun de na lu so yi bukhari ke so ro ri kan meji be ale asal wal habatu sauda oyi ati habatu sauda ah oyi opolopo kan ti se ninu ara tape nkan to je dahilu ninu ara lo wa in that part of the body lo wa ti kan ba seyan ta ba mu oyin to je oyin to dara duro ye gidi oyin to lo so ninu satu nahal Quran chapter 16 verse 69 ta ko yin gangan la ba ri ti so yin erike ti so yin sugar ta ko yin na oyin ti kokoro oyin gangan la ri ta wa ke amaya ti mo so le kan ta ba ke si tabi abat sauda ta kisi awa mixture kan oni ati chi kan ba sauda mix e bo ati lo kini olomi o awa ton do na la ila ila na bosu bi de ta na ko ati e ri ya competition ara pelu yara yara le mi pelu yara yara iru abat sauda ye ta ba ke won ba si se si ta wa fe sun ale ta fi rara sun amu shibika pelu oyi shibika awa fi abaru sada rara so to di aro awe ni du mi esu dara to ro ma run a ri afan to ko la re tabi be ko ti pa ba ti sada kan lo do ri ko se itun
Zaytun gidi. Zaytun tolo is not a return to no. Quran 24 verse 35. Mba tolo zuka lao nuru samawati wa lao. Allah. Allah nuru samawati wa lao. مثل نوره كمشكات فيها مصباح للمصباح المصباح في زجاجة كأنها كوكب يوقد من شجر من كأنها كوكب دري يوقد من شجرة زي يوقظ من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية. In Kankan Belare, and to Salesa, follow with that body, especially Grant 24 verse 35, in Kankan Belare. I want to share more for a quarter than to follow that in Lurie. Lara, I want to share, and she don't get into that in the lower. Kawaidu, I'll look here to Ashara India. Tikano, I found one in Saudi Arabia. She Tirai, Bande Bureau say to. One de wa bi pe azeitu ke se e ko la sata fi se obe ko ni to le so lara aba ma fi para to ko da jo da ri bi so o e go san be la re ga fo pro kon ga won ko se de ka ti o ma mu zeitu sino ta wa isa ko ni sa je na so nto la re ni cancer of the breast to bi ma mu she become zeitu Lara Arab told him, along the cancer of the breast. You were a cancer of the breast, my mom was about the breast, he told me each one. Talk with me about any problem you put up. Tell Bam Muslim to be para when I want Jim the government in the senior. Or what about catching Shell, Lara, and the past seven years who may begin never of what he gradually become uncle. Ah, eh, yami. Oh, see, I learned to solve the pop. Loni, pe pe akun fatin mo ro yi pe pelu bere te ba nbere nte bi o menu ba bere yin o gbe wa to la ba lafade saturday bere loni ijada ta ba ni bere loni to lo ba ni o si bere o lojo mi njo aba pade pada e ba nse ta won bere to ba ye ele tori pe bere a ma gbe nkan ta wa ko ona ti gba ba fe soro a ma gbe jade lati ran yen bi ti re olorun ko da ku yo ko e pe on ba ta so yi olorun je ko se mi ate ilanfani قال يولي لا يقال له القيامة ولا لا حول ولا قوة إلا بالله قد أبقى نتوقع وشيكني Onisoro die boya ki a ni suru die fun inshallah. Assalamu alaikum. Waalaikum salaam wa rahmatullahi wa barakatuh. Tell you, I'm going to say, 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 So fun awon ti won be recordings kini lecture awon sheikh wa now inshallah I'm at record there I'm send it out
fun awa ti asi lori any of the many forums lori WhatsApp forum wa at least text the number wa si 404-934-3843 if you want siwaju to American number ni awon shake ti pada. Salaam alaikum, sir. Salaam alaikum. Shakil. Now. Yeah, I try to clarify. I will send the message number. I say the Jara job. Send the thing. Yeah, I'll shake Basel. I'll to clarify. Salaam alaikum, sir. Yeah. Igba ti e ba soro lowo ni a ri pe network yi se call out. No, a kan ti e gbo mo rara ni wo wo bi gba te fe. Na. Last week ti e so pe boya e fe random pe program ti ma ko wakati kan. Last week gba yan akoko fe so fun pe awon eleto ni ka fun ni bi iseju 15 si saju ka to bere bere. Igba ta fe mo so yen lowo la ri pe a ti e gbo gan kan te so mo. So back here, Lobby said you may do Lati Ferrando. I'm going to go to the device. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله أرتي أن بالو أوندي لو أم ماتيريالز كان توي بي أولون غانغان سورو إن القرآن الكريم تشنبو بني أنغو نعم للو أم ماتيريالز كان تولون سورو إن القرآن الكريم لاري ني أويين وا أويين تولون سورو إن سورة النحل Verse 69. To 6 pe ni wosan for me denia ngba ti Quran ti le so pe oyin je fish fowlness wosan meme for me denia thumma qulni kulli samawat fasliki subula wa yasmuduna Shifa for the nurse. Even if he died, he had a child from me yet. Come. In the world, the sorrow you feel in the Quran can't stop the fish found in nurse. You will send them from Edenia. Oh, the jam you pay, honey. It is a fake honey, pure honey. It's a poor honey. Latin law, farmer, Coloco is so rotten and in Nara. Kese soro nu ara nikan o isoro tin be loki ara gangan lara ni body ni ta awon kankan be te pe oye je iwo safan lara le ko wa e ba ni mu di lara ta lo kolo gogun si ti osan oye wa lara ogun ta le lo si ti ofisa ta ma fa ti soro ri yen extensively in term mix mo oye ati ba se lo gbo e ti wa la kole nu awon tira te pe njo awon lo ba ti be n pada mo so
kin libi tara mi soro awon eyan bu lo lo bayi oyi ta ba ri ta ba stars ya ba tun soda eyi te ba ni bi muhammad sallallahu alaihi wasallam gan lo soro re for a be about to soda she fall me could it die in last sa iwo san lo je fun gbo isa afi saamu nikan ni olugo san kisin je saamu yeku almaut ma bi re kin je saamu ni almaut gbogbo isa tin se ni apo soda le wo san afa ibn fa ya je o se anu atebo na ba wi ko de bi abatu soda o so re se simply picking down getin belara abatu soda to fi je wo sa fa wa isa iru awon isa wo lo e ka ma lo abatu soda fo ko lo kon kan lo so iru tin ja lo lagbaye lori abatu soda wa nu nkan ta wo yen le lo fun Mr. Abatu Sauda, Oyi, Christo Le Indi, all the Aranta Lilo Fon, that's what I want. Tolo Fima Dabo Gouya, Kombi Agulure, Atawai Sami, Odi Meji, Zaytun, Tolo Onsofone, No Al-Quranu Keli. Tepe Tabade No, Tipu Nabawi as Zaytun, Zaytun Zaytun, Afa Mama Tosibabu Kafu Na Loto. Bawu Ni Wusase Melara, Ruka Wala Man Lo Fon. Yen Atin Bende, To Epi Mi Atin, Kasa Fani Pelwe, awon nkan meke eta ti mo ti daruko yi oyin habatu sauda zetu zetu o ko awon nkan mi o awon aya ta so le ki ka ke won si ka mix meke eta ko sibi ko kan le ka mi se mo ka ma nu awon to je epo ye zetu e fi para la ro habatu sauda ke fi para sulale tori ko nlo orun pelu mimu e sinu la ro lale ati lilo sara a ri ko popolopo nkan ti o se su wa lara yi tin da mu wa ninu ara e ni odo sugbon musumi o le se suru musumi o bo lon do to nkan ju ma mu awon eyan pe o nlo la o nlo la loni o nlo la lola o ti to ba ngba to ti lojo meta o fi le e se ti o fu hypertension le laye do ko mi nti oda la re creator aye lo ogun oju idols ka wo ti o se le se ta ba lo mo e so e pe ti kan ba ti je method esin amon ko si su pelu e so e to pe gbagbo wa week ninu e yen je ko je pe effect re kan ki la ka to nkan lodo wa ka lo se yi pada ara wa lo ibi ta week si iman wa ko bu lori nto ara to do ato se la fa wa mo so yi pe nkan beji lo papo a lo material so je to tu mo ri to wo mo nka to je material si le aye bi oyin be so da be ki so indi bi ze to a wa lo shifa ilahi shifa ilahi a lo iwo san to lo ba de da gangan awon verses quran kọwọ ọnu àwọn materials yìí lọ tí ó jẹ kí effect àwọn materials yẹn kọkọ já ordinary materials sàn tọrọ ọlọrun ti wọ bẹẹ lọ bí ọrọ ọlọrun bá ti wọ lọ yọ lágbára rẹ yẹn ju tí ó sọrọ ọlọrun bẹẹ lọ èyí jẹ kan nínú àwọn nǹkan tó jẹ pé èmi àtẹyìn kakọsọ sétìlẹ lórí láti dún ní mọ má àwọn àdúà ṣíṣe a máa ṣe gbogbo a ní ká lọ ra àwọn tíra àdúà tó pé àwọn àáfàá ti ṣe àwọn tíra gẹ́gẹ́ bí ọ̀rọ̀dẹ̀ àhálì sunna wal jamaa pẹpẹ mba lo mura ka da bolopo la mo taba ni makka ti medina o ta kan be de sharu city ni makka ibe ni ti kokori ta ri for the first time njo mori 1 and 2 copies more and jona 1 and 2 re mora awro da di sunna al jaba abwabu ni babu babu ti wanu e babu asana lallah babu tasahulat babu salata ni bi osoda babu ref arukata shariya babu atawdat nabawiya awon orisi abuwabu ti wa nu e lo to pe nta ma kila aro ta mu kila sale ti o je ran lo lu fun alogbo olohun ti o je abu fun atawa bu te ma fe fi kan o ti ti oni kan wa e a ni ta bu ti ka te to nbi olohun lori olohun abu e ko nbe awon babu abu ti awon e ka sabar pelu e abi alwidu almusaffa almuhtar alwidu almusaffa almuhtar tira lu du musafa muhtaru okun kekeke ni adua ni bi oso atadu awon sahaba awon to tele won to pe ko si o fe won nu ba ku adua ta nwa ta ni ba nu e page by page la ma ri awon adua to ba nti se wa nu e na awon ti ato e ka ni ni lara awon ti ato e ka ni to e ka ma kala adua o ti akata pe ni adua adua green coffer lo ma saba ni green and white ni coffer re ọpọlọpọ àbúwá àbùtí ń bẹnu àwùdó àlùsọfà mọfútàr àbí àwòrán àlùsọfà jàmá ní bẹnu náà tẹpẹ bábùbábù náà tó náà tẹpẹ yọ sáfàdé fíìmù àtẹyìn púpọ lórí àwọn àdúrà tó bá ìṣòro tẹnì kọkàn wá nímú sèmtì ni pẹlú àtẹkù náà bá wífẹ ní bá mọ kí ó dáadáa
kan wa imam wa awon nebuli mama won awon mission board wa kan benefit awon pelu atebu na ba we no koye ta ko poropo so ta we ni logun re ti pa nu re solution awon problems benu e pupo pupo gan ni o poropo sa wa fine lesson re ba ba se de kato bo lo ma se ke yan gbo ye to bi money ba se to bere yin o se rafa lata awon ti ra yen to kin ta yen to la balaka lara awon nkan to pe emi ateyin ta godo gbon ni ma as godo ma gbajuma ni sise ta fi ma ri na lo olohun ta fi la nu awon soro ta ni emi o so lekan ni afarwa mo soro la ilaha illallah wahdahu la sharika la lekan te pari o fa sibe o hasbunallahu wa ni'mal wakeel abi hasbiyallahu wa ni'mal wakeel to yani hasbiyallahu wa ni'mal wakeel ara wa ni kan anso asbuna gugu ala konu jamurun kura lo ne pa ila kodija akun hasbiyallahu la ilaha illa hu alayhi tawakkaltu wa huwa rabbul arshil adhim lo ndo nbe hasbiyallahu emi emi allah kafini olohun to mi ye pe olohun was sufficient for me you can to man sare kalo bolo hasbiyallahu wa ni'mal wakeel kama saba se pupo pata julo tele ke ban hale nu a pe kosin to ni danwo e so pe la hoda wala gota na billah ma sha Allah la quwata na billah hasbiyallahu wa ni'mal wakeel bo bo to ro mo se yo do mi ni yo re ene kan be ni bada ta ni bada si epo subon to si bada ka to de to gate bada ni ta ban te ko bo taba ko to gate bada ta lo se ko a ka lo wo left e ogoropo yi ti mo to ro gbesin ba ku bo wa lati ile india odo ta wa lo sodo e gba to se de si bada ta lo ba awa meji la lo ene keji na ta jo lo nbe laye jisin ora kamel oso fa nga to ro wa de pelu re jodo ola ni de ba pada layo oloju ona lati ku loju re boni la hoda wala ko ta nabi a de ba na to pada apo nde bejo a o le ti ban ti mo fe se je bola wo mo te fe se ori ki lo le se sa yo igbolo ye boni olona agbekele olona ni o to wa a de ba de pada igbodi jo kejo pada lowo ja wole won le o sa yi lati wole ni ta mu je jejo ale mu je loni awon ni ka mo gun kan wonu ogba ataku paagun awon ni abo bata lenu gate ka to wole ataku paagun bata wo be ko ni bo bata le awon gba fun a sugbon loni ko sa yi nkan ti la ko lo wole ni a fe so fo gba na ni pa dele jejo atopada loni ko mo ro ko lagba kan to fi le pa yan ohun ko lo olohun tin pira re so be fun so al muhimmu kadunima awon gboro askar to wala to dola to jise alayhi salatu wassalam ti asbi allah wa nima ti je kambe ti la hawla wa la quwwata je kambe ti subhanallahi wa bihamdi subhanallahi al-azim je kambe ti subhanallahi wa bihamdi je kambe ti astaghfirullah je kambe ti salatu fa nabi muhammad sallallahu alaihi wasallam je kambe gbogbo awon nkan to lo npa la se ti ka ma se to je iran ti olohun oba to la re ga ya to se ko je iran ti lo ni ise nla tin se fa wa ta nse yi te pe ise re afa wa ibn qayyim al-jawziyya no ti an ti je alwabilu sayyib alwabilu as-sayyib ti a to da po fun ti a kari ti ko da al-kalimu qayyib wa afare o da to lodo ti mi wa daada alwabilu sayyib ti rai ngba tan so fawaidu azkar fawaidu dhikrullah awon afan ti me fun na ti olohun o le ni 100 afani tari la re more than 100 afani so tari ara azkar awon ti a awon askari ti mo so were yi atawon mi tin ti so tori pe n ta so lowo o di limitation si abala bi kan lowo bayi won ni ise lati won se fun wa ta ba nse o lo fa to fi je yi pe opopopo awon afa ta na ma nile Nigeria ogun na gbekele ogun na kali won gbekele awon die lo gbekele olo awon die to gbekele olo e wo ya to won sawun te pe ogun na gbekele e the differences be la ni bi sama jile sile ni ko sa ni ka ti o gbara le olohun ti o gbekele olohun ti o fe yi ti olohun wa like ti o sa baba ye da mi loju ko gbogbo ogun challenge so na ran la wa ti ri o du mi pe baba imam bada na o si laye ba lo ni tori nkan kan sele odo won na ri ti an so fun mi pe so gbe ni oro ti so okunrin sa si o Allah ni o je ona on sa si o
ami pe nsase ore ro so oju e won se so ti se yen ni olorun tin da bugo ni pada leyin re seri awon akar e lo ka awu for why do dikri la inu alwabi la soyibo ka wa apply re si practical life wa gbogbo ara re change si oba wa a week ko le bi pe ka sumo olorun pelu nto olorun fe ka fi sumo yen fa to pe awon afun ologun ni gbogbo ansari lo ba afa wo se wo se afa ti oro ro atara ti e pe n to mo se ti da fo ti wo wa no ba pe ni ko gbo ti wo se fo ti da fo pori kada ra atara ti e pori taya re pori to ma re ko le be ro won te yin fi wo se lodo ti e ti fi gbo lo yi to ba lo bi kan to dare ko ni bi ro e pe ta lo bere un lowo re ara le ni o bere pe ta le do lo bere un ni po ka gara lo lo agbara le nkan ti o to nkan so ko pe yan benu fitina tan ba yi loni ah awon baba wa nta gbon ti ba lenu won kin to pari oro loni ori pe atiranse olohun to nkan ati po olohun do lo soko ile bo lo ngu e problems gbogbo wa ni tan ba yi a ni atawakul ala wa itmudu ala ale igbara olohun ife ji ti olohun lai gbekele nkan bi leyin re a ni tolo so pe wa ma nja tawakkal ala allah Quran chapter 65 verse 3 suatu talaka ya ketare olohun enu kere to gbara le mi olohun fa wa hasbu emi olohun o to hasbu ti ma kafani kafi to pe ismu lo na hasbu kafi olohun to gbara le ati wa gbara le lo ati soro fun opolopo eyan tan bayi to je pe ogun ansa an gbe mu an fi n pari a fi n para a fi rorisun a fi akorin olopo ko gbe awon e gbekele dipo olo kele gbekele lara ara to teki papo kele gbekele lara te so paro ko kele gbekele lara te so mo nule awon eyan so igbale menu le ni Nigeria won ani to le ba de ole o mu gbale yo mo gbale ni ko de keru awon ole akoko ja gbale le gan waju de ni to so gbale na ko pa ru awon ole yo ani gbale ero yin te so mata lo fanja le ta emi wi tese yin ori da ko wa ti mo ti koko o ba le le ni bada ti afa kan so gbale menu le ta won le ja so na wo to wole won keru ani gbale yin baba lati fanja le nta o e ba de lo sa gbale yin pada gbale o do ni to ira o ko ko o gbadun ni lawo yen gbekele ti ko olo nigba to e pe awon afa so pa pe ilekun le ye ti pelu bismillah e ki aya to ko si le ko ta ba ti pelu bi sure o le ka da no le ja esu o le ja oni le do sin kare a gele yin ko ira mi yen lagbagbo awon ta agbagbo yi ni ka lo mu ko le mi ka je ki gbagbo centralize ori olohun ka bo olohun duro ka gbeke lo olohun ka ma pe olohun ka ma ranti olohun ka ma be fun ta fe ka sadi ko mbi ta fe a'udhu bi kalimati laitamati min shari ma khalaqa wo olohun dabu wa ko gbogbo abun ta fe gbogbo abun ko da dabu wa ko nbe kalimatu la ilaha illa al qawliya awon oro re ko je dabu fun wa ko ni bi nkan buruku olohun dabu jo ko la wa e je ki n to ba n lori pelu yan do olohun tori ba ti di 8 pm eyan ni le jade mo ni ilu wa lowo lowo bayi so awon to se lo sona to je nbe le die olohun je ki won ba ta gbo yi olohun je ko se alanfani dijo mi tolohun ni ka tun pade lagbara olohun ta ma fero wa loju si lori awon kan mi jazakumullahu khairan amin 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 wa iyyakum wa iyyakum a dupe pupo fun oba alekiola a de dupe fun awon sheikh wa ti won ti gbe wa rin ninu idanilepo ki olohun oba alekiola ko je kari an do wa pe a pe awon olola wa awon imomo wa ki atori pe amo gbe awon ibere wole tori won ti fo awon ibere lo ni ran ko mo se mo kon fe lo sinu nisin a ni ke awon imomo wa tun o sadura fun awon sheki na atun mo te saju mu bere e ti mute imomo na adupo adala awon se ki kemi o mo tun po ki mo tun gba time wa
Adura ta se fun baba na ni suratul fatiha. Kolon da ku je ke mi mogun mo kolon sale ku dada ko sale ku ku adura bismillahir rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta 'alayhim. غير المغضوب عليهم ولا الضالين آمين. جزاكم الله خيرا جزاكم الله خيرا تو ايغباتي مو سافين اهو بابا والي كان مو ني تي ابان داركو عمر بن خطاب اني تي الي في افي جو مو ويو ناني عمر اري كو يغو بيان با سي با سورو ا ما رو بي وان ني ان تاغبا جي تيلي كون ogun ti aje telekun na ni waju ya pe oro olodun na ni o ka bolon duro oju nbe lo to oju koju nbe awon eyan ke eyan nbe awon ta ba ti sadi olodun ba liki ola tawakkali ala allah fa huwa hasbu kala ma sai tweni kokan wa awon beere olodun jo kan ti wa ti awon jama fe ki e ba wa yan na kini yo ma je ona abayo akoko beere ti mo fe beere tori asiko ti olodun ba gbe ise re de eyan bi mo o ti pe omo odun merin ti o si je pe to nti be na ko le so bolo nkan jade kini o ma je ona abayo fun ru isesi bayi ki en ba ke la wa loye inshallah in ti awon afa wa recommend tin be ninu awon tira koda ti kan na tira n be nwaju bi o ni awon aya ti mo fe so agi awon aya si mi zamzam yo ma mu ti ko kala aro ti ko kala de agi si mo mi mi ti si zamzam mi ti o mi ẹ̀rọ ọdún tó bí omi tó sáńdà mí tí ó máa fi sára áàkì sínú ẹ̀yọ́ ọmọ fún yẹn sára áàkì sínú oyin tá a ti fún sí àwọn pẹpẹ ọfẹ sọ yìí má oyin habatu sọmdà àti zafarol mọfíndà zafarol méjì lórí ti fẹ́ lọtẹ àwọn méjì nìkan lò áàkì àwọn ayà yẹn sínú omi ní tá a ti fún sí ọmọ tẹ ẹ táyà. Your man, she became now, she became us, she became a lady. Our verses can never be carried. More recorded, so remembering can form a big commit of man. Your man, go out chapters and verses here. Law, what in a day? Cash a bell in 2 months. Tell us, see problem, children. Tell us, problem, say hello. Be that alive, but you're very awesome. Lord, or even pretty in our countries, me, Canada, at Rebe, all our cathedral, probably, and even not in our men. So, most of you are not on it. You mean, Betty, all that? Like you are supposed to know, need us to the wild law. Ever some who never knew a corona or two, or me also saw a little. So I want to test the money cashing and all share on number C. Kelly Makuni problem with Noara, our way to visit medical doctor. T. Samuel Kelly, my man. He said, I don't have an medicine. So we need to be very good to talk about. Versus none, professor. Exactly. I am the first of Akoro, Rob Banan, Africa, and Eden, so Rob. Wa thabbit aqdama wa yusunna ala al-mu'min kafiri ayyuhal ladhi inna sawtu maryam Allah sura kana fi isa alayhi salatu wa salam qala inni abdullah hadha al-kitab ja'ala lil nabiyyi ayyuhal ladhi inna sawtu nisa ayyuhal 64
وكلم الله موسى تكليما امين ده جزاكم الله خيرا oni bere ni ti abari enikan to ma ndaku daji lai se ko boya ri apere are kan to nse sa le ro ko boya lu janu lo nfowo ba ni o kan ma ndaku daji o ma ndaku daji ko ni die yugu gege yo so yeah naam bismillahir rahmanir rahim shari afa ibn qayyim rahimahullahu ta'ala e kan meji na pan na so ni pastor e o in kan meji e kan be ta pe ni pase alujanu ni se pe so wa tu ni na jin ni ta pe ta alujanu ni ta pe ta alujanu ni wa asimi lohun ayeto to ya la ma kefo ti sa alujanu re o fi jade ti o fi gbadun atawon kan meji to e kan lo fun je wa si wo de be loni sugbon ka lo dun na ayeto to ya ni ki kefo ton ke en to fe ke o se alu ala ke en to fe ke fun o se alu ala kan joko mi ti o si pictures kaka images nka be mi o ma si be ki gbagbo kini keji won su do ninu pe nta fe ke yi yo se afani ke to be ko lani ya pe abijanu ti me be o ko nbe o si to so na pe ko ma se ka ma won se wa se fun ko ma wa o na pe ko ka jo ma soro pe a de ba bere ra ma je ki tabi o pe lori nkan te yan se koda yo gbo polopo asuko ojo mi ti tun gbagba so ka gbe olodun pe kolomu jade lai si wa won ala lo da julo so tolorun ba le koro be kan ma keruki afunre be elekeji ti o ba si jinnu lare ma keru afun ori ala ma jinnu rara to be ri wo si combination kan beji aya to ruqiya wo ke sinu omi e to fe ke ku ke owo bonu omi owo otun re tan ti fonu ko gbenu si to se ko ke adaku ara ya to ruqiya dile le ko kan awon atawudat ni bawo ya ke benu table na bawo mi laju mi na lai bi awon oloju ru ti be lawujo wa pupo ti o si bi ti o si lagbaye abi olorun ba ti la wa lowo oloku awon atawudat ni bawo ya yi won o kile meta meta sinu omi yen eni yo ma mu omi yen yo si ma fi sanra yo ma mu yo fi sanra ni ta won afa agbinu ti ra ni pe ko lo fojo be wa laarin ojo be godo changes ti o ba si am dem laarin changes godo wa njoba is changes I do program jinu belare ti bro jinu ma belare e record awon passes kan Quran bi aya to ko si repeat for 1 hour ko mo gbo le mi ti lojuma o kere tan e meta gali ibi o da julo aro sale 1 hour
ti o ba saye fun ko bo laaro ko si bo lade je bi ti tuma so to ba ko ro ko ma bo le kan ijo meta to ba lo mi yen ma pelu yo do olohun ke di o change ru e se surprise awon yen bi olohun ti la won be jazakumullah khairan oni bere so pe pupo nu awon oro te bi se wa lanfani le ni to ni se pelu kaka nkan ninu ayoka ninu alquran tọlọ ma kadara ti iru emi o ma alquranika abi re ni ti o fe sanfani nkan ko mo so le sunme ni to mo boya dura awon imam wa ni se pe kan ba ka sinu ni ko gbe fe ni to ma ni eni ti o ba ti mo quran ke ko gbe fe ni to ma ke kan ba ke sugba ko na ba do so pe mi o ma ke knowledge eyan ma nwa ni o nko ni wa nba yan awon ta ti mo quran ke ko da no ta o go start ni da omo 70 years ke quran ba da won si ri ke won si ma ke ko na ba si test fun pe awon mo keke ke tejo lode ke o lo second agbagba lo second en to si ni ko ni bi se ijoba ni chief maintenance officer usage tele omo lagos state ni won so awon second lad bi won so se jo graduate for the term won so adago so pe ka ma ri ke ka ma lo ke omo de le ri ke saaju wa o ba wa do pada pari e yo di ti wa ngba ba mo kan yo mo safade fun wa jo izakum allah khairan gege bi asko ta wa to je pe arun corona nbe kaakiri agbaye kolon ba likela ko ba ni dola re pupo nu awon to wa je dokita abi nurse awon ton to nse nu ile iwosan iru awon kan ni won le ma ka ti o ma je bi so ati pe se ton se gugu gba awon oro anfani ati joko sile awon na nfoju gbe na awon kan yi be ki la ni kuru nkan be yen na a se me die ta ba bere bere tan tori yawo yen tin de smashara si so fun solatu modu ati se nu sugbon je ki down te so alakoko gugu personal steps ta won ni wo sen na recommend pe gugu o ma se ta o ma se kama ke suratul fatiha ayatul kursi kul a'udhu bi rabbil falaq kul a'udhu bi rabbin nas o ma ki daada eni gbele ta ti wa lenu se elekeji ta tin de hospital ta tin sise abi center ta tin sise first thing ti ko wi ta ma tin de be bayi ni a'udhu bi kalimati laita mati min sharri ma khalaq ta wi le meta ani bi sora so ko tin ba de bi ta ko gbolo yin le meta yo ko meta ko ka tin be be o ni se yin ti e ko fe so o fe pe ta tin de bi ise won lasiko ta wa yi ka ri bawo mi se ati sha o bi kalimati laita mati min sharri ma khalaq le meta pelu yondo olohun o ri protection odo olohun zakumullah kara ama yonda yin se gege bi imara te gba wa ngba ko yoya awon yen tin de masalasi ki olohun wa like la ko je ka ri an bo wa pe ise olohun te gbe dani olohun je ke subudanu jazakumullah kara lati enu gogo jama lo se mi ni aki yin ki olohun ba like la ko ba le sera da fun yo assalamu alaikum wa rahmatullahi wa barakatuh wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh mo anfani awa ti a si ni ibere awon imomu o mo ba wa tesaju sheik ati yonda inshallah pe olohun ba like la ko ba ni sira fun yi ase ase jazakum allah khairan so fun anfani awa ti ati ka ibere wa jade aba wa ta si fe na wo soke lati bere ibere pelu yonda olohun ago kan ni abukata lati pari eto yi so asi ni bi owo bi iseju mewa si ogun iseju won ba wa meet awon baba wa lati se imam abdurrahman ti atma ba eto idan ati bere na lo sala so ibere ti o tun wa ni bi sheik ibrahim na se ali anas pe en to ba fe recording kan send di whatsapp si 404-934-3843. Okay. 4843. Yeah. Emma lati WhatsApp 404-934-3843. Yeah. Eba post number in si ori chat box ko easy lati copy from there. A text number in si number ti mo so yen. Ni aso tun so ki a gbo yi dada wa ti a bere fun audio recording nkan ti awon sheik ba wa so ta fe jamfani e. Ti a de si lori boya mo mi ni forum number ti o wa ni ori ate yi 404-934-3843 ki a fi sowo si ori number yen pelu ogun olohun papa julo lori whatsapp won o la anfani ati
send ye ga ito tan mo ba so le ni ko lo ba le ke la ko ba ni se ni lo fun 0494-3838 ops ibere ti o wa ni bi ni sin ni ki aya sama ja ko lai ni gbedeke iseju kekere ba iya to se pe ara san loju orun be eyan ko da be ku ba koja lasan o le ja laya ki nkan sama ja laya ki okan ma ki le yan le se si baba a'udhu billahi minash shaitani rajim bismillahir rahmanir rahim ana muhammad sallallahu alaihi wasallam won ti ko wa ni opolopo nkan to po e je ki onitan ko dunima la hawla wala quwwata إلا بالله العلي العظيم تبوي سي لا حول ولا قوة إلا بالله العلي العظيم أسنيني تماوي بي كما ستة كاكا كما سابرا كاكا أفي أبرا طلون تي أبا جانتون دوني ما أتما كاوي يوما بلو غولون ألو ما يولا سواري انتنسا فوا kulu wala ahad kula uzbra bin falak kula uzbra bin nas eri o ti won ko gbogbo nkan sinu tori opolopo gba lo je pe teru ba nga yan in to ma beru na ni pe he ki ma subu ki ma kini kan ma se mi ki kan ma so mi in ti fo ku fa beru na ni e kalon ko wa pelu wa o ro pe ni soki la hawla wala quwata illa billahi alalil azim gbogbo gba ki gberu gba ki ike yi gberu eyan fe lo se nkan ni aru anba komo se la hawla wala quwata illa billah ila ilahi ise ko no da won specialist awon kin se specialist but an gbe aju ni oro anabi yusuf alayhi salatu wassalam salatu wassalam eyan fe lo se nkan ni aru anba won ma dakhalu min asmara wa abu ninu suratu yusuf tey abadan to ba dun ni ma pelu ogo olohun gbogbo iberu pe enikan agbalagba ni abi enikan agbara kan ni pe ma fe lo deru ba mi olohun ba yo mu ko pelu ogo olohun wallahi ala jazakumullahu khairan oni bere ni eni ti oyun ju to nda laamu abi eni te pe ole omo o so ninu e iru ona bayo wo ni eni ri fun eni be gbogbo oru awon kan bayi kolon ko sale kun dada fun ko sale kun gbadura gbogbo awon turo e ba jo lenu bayi kolon ko ba ni se ko gbadura won opolopo ogbara won kan bayi lodi di medical approach to je wi pe o le je pe awon kankan lo ti sele ninu to je pe o ni di pe ki awon doctors ki won treat e ti olorun ba yo si ti be yo si gbadura won ṣùgbọ́n ní tabanika wo ti ìlànà ti àná muhammad sallallahu alaihi wasallam àdúrà tó pọ̀ téèyàn máa ṣe tí ó sì ní àgbẹ̀ èlé tí ó sì ní ìfọkànbalẹ̀ ìfọkànsí ọ̀dọ̀ ọlọ́run wípé ọlọ́run ó gbàdúrà náà rọ̀bánà hablana min azwajina wa dhurriyyatina qurrata a'yun waj'alna lilmuttaqina imama àgbẹ̀ bá ti ń ṣe àdúrà ara won kan to dua ni idi ni ke ma ife mi te adura ta nse gangan asiko to nse ko ma fe mi te ko ma fe mi ba lo ipe olohun ko gbadura mi adura nabi zakaria rabbi la tadharni fardan wa anta khairul warithin rabbi la tadharni fardan wa anta khairul warithin ati be lo ni pa to jomo ti adura ko lo ko si ran fun wa na jazakum allah khairan oni bere so pe ti eyan ba ni omo to je onipanle gbogbo nta ba so fun ko gbo iru na wo la fe gba ti a fi le je ki omo yi ko teri ba pelu awon kan ta n ba so ko tun smart papa on ti omo are sibe na ni pe iru awon obi omo bayi o ma tele mo ise adura papa adura ka mo se kiyamule mo so itan arakun ara ikomo kan nigbati an soro pataki kiyamule ka mo jide loru te pe iya yi ni opolopo gba oro mo re ti ko gboran lo mo je logun
to fe di pe nijo kan ibi to tin se adura olodun pe oyo bayi mo se tan lati gbadura e fura omo na lo paro ko mama mi adura yin ti gba adura yin ti gba adura yin ti koran bo se gbadura ni kokan wa ninu ta ti le se olodun ni pe suratul fatiha suratul fatiha obi le ka sinu omi ni aimayo nka e to da ju ni pe ka se ni witr ka se ni odd number e ni gba ti o ba so le ninu odd number to koko be ni yo ka meta marun meje mokanla 33 ko je pe ngba to ba de bi ihdina siratal mustaqim ko so ma so ko lon pe ihdina siratal mustaqim ihdina siratal mustaqim ko repeat e lai mo ngba to ba rorun fun to ba pe to ma pe o ni o le ma fi ko le ma ngba ba ka fatia e tan ko ma so pe ihdihi lokunrin ihdihi asratal mustaqim ihdi asratal mustaqim abi ko ma so pe ihdiha ta ko bi ni ihdiha الصراط المستقيم itu mo pe olorun mo se ba ni guide olorun ba ni guide olorun mo se guide bo wa ni gaga bi ti awon agbaraba ma so fun wa pelu ogo pelu anu olorun te ba ni ifokante pelu n to nse olorun ma yo si se ni rorun awon na gaga ba si kere ma ani experience kan se pe ani kan nigba kan o ni se to ko le la kare o si to o tun ta mo tun se pa ne die wa ko ne ya kan wa alamnahu min ladunna ilma wa alamnahu min ladunna ilma wa alamnahu min ladunna ilma obi le ma se la dua for me ti o joko tolorun te pe ti o ma wo ni pe lai gba to ba yan na fere tan to se stick fire tan وعلمناه من لدنا علما وعلمناه من لدنا علما تو جا بي pelu anu olohun oba olohun ba yo se bi padura fun won ninu nti eri pe anabi ni pe tadawu fa inna likulli da'in dawa ele wa gbianju ti o ni la ebolo to gbogbo nkan lo ni bi awon agbalagba se ma se eri won soro ewe sidiri olohun me so ewe sidiri nibe olohun me so awon habat awon eso to je pe won ki di ti won labo o pe n gbo ye lo agbado ni bi siri agbado abiru oka baba won ni teyan ba iru ohun be eyan ida koja agbado ni eyo kan abi oka baba siri e bo se to yen bo se wa yen ti kan jabo a wa gbo siri e dale a wa lo ninu inti agboro mo lagboye oni pe awon afa ti je ko ye wa ipo ko si life ninu pe ka han tu ko si life ninu ka se kini o ka han tu awon kan le gba pe won le ti gbori lenu afa kan pe haram ni antu ene ba antu o ti dike feri o ti di shiriku o ti di mushiriku iro mi o ko sin to je be o mo pe ni nkan be adun to lo e baba wa kan baba forza ni nile ni mamlaka arabia saudi won ma so ti to be ri pe ara o to ba ti je pe ayatul qur'ani ya ni to je pe hadith mas hadith to wa masura ni adura nabi lo membe ta ba han sinu kankan ta wa fo ta wa nfe ni emu ko sira fun be ara won ti be na ba wi ni aba te wa fo awan ka sinu mi ara won ti be na ba wi ni e ko lo ko sa no isa po lori e ko lo ko de nkan ko duro te nkan po na jazakum allah khair oni bere so pe eyan to bi mo boya okunrin abobirin sugbon to je pe won si fo mo yen na si ile ke but ati ha qurani ni lara to ba ti ha ko nduro gbogbo gbe ni won se kini won le se fun won be se lo bi zidne ilman te ba ni gbe oju lati se
iru aya qur'ani wa allamna min ladunna ilma wa allamna min ladunna ilma obi abẹ to ba raye ko gbianju lati ma kasinu mi pelu ani pe olohun ba mi fi mo mo mai olohun fi ye wa allamna in to lo so ni qur'ani pe wa allamnahu min ladunna ilma awon fun olohun awon la fi oye ye pelu ogo olohun ti o ba n ka sinu omi papa julo to ye pe bi ti yan ti ri omi zemzem tori omi to mo ju laye o na ni omi zemzem ti o da ti ase olohun ba si n wa la ti n be lare ninu e ti yan ba ni anfani lati ri omi zemzem lati ma ka sinu e pelu ogo olohun olohun yo ba ni si paya lakare re kolohun ko si dada fẹni kankan wa Amen. Jazakumullah khairan. Mo fe fi asiko yi toro gafara to ba je pe a ri enikan to ko ibere sugbon ti ijoma niyan gbe mi fo ti mi ori ke se ti a ko ri bi ko se pe Olorun ka dara pe mi ori ibere ori to na niyan. Labe be ti e ba wa ri eni to ni ibere boya a le nawo ile to lo ma ka dara ti a ba ri ninu won a le ni ki eni yen fenu ara e bere ibere. Ṣùgbọ́n lásìkò àwọn ìbéèrè tí mo ní ní sàkáàní mi ò ní mo ti kà síta yẹn. So, ọ̀rọ̀ yín pé kò sí ìbéèrè so mo máa hand over fún àwọn elétò bí àwọn ètò míì bí ó bá tún bẹ. Kí ìmọ̀mọ̀ fún wa ní àdúrà ìfikọ́. Allah mana nasaluka ya Allah. Ya Allah. Ya Allah. Ya Allah. Ya Allah. Ya Allah. La ilaha illa Allah wahdahu la sharika lah. له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير آمين. لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير ومن نسألك أن نشهد بأنك أنت الله الذي لا إله إلا أنت الواحد الأحد الصمد الذي لم يلد ولم يولد لم يكن له كفوا أحد آمين. فما أعطنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا آمين. فما هب لنا من أزواجنا آمين. ذرياتنا قرة عين آمين. وجعلنا للمتقين إماما آمين. لا إله إلا هو الحي القيوم آمين. لا تأخذه سنة ولا نوم آمين. له ما في السماوات وما في الأرض آمين. الذي يشفع عنده إلا بإذنه آمين. يعلم ما بين أيديهم وما خلفهم آمين. لا يحيطون بشيء من علمه إلا بما شاء آمين. وسع كرسي السماوات والأرض آمين. ولا يؤوده حفظهما وهو العلي العظيم آمين. من الرسول بما أنزل إليه من ربي آمين. المؤمنون كلنا آمن بالله وملائكته